ain't me baoni o shewa hey emi omo yin ni temi lade adeyemo lati ile ise ogidi radio tv ile owuro ojo toni awa ni ile ife nibi ti olojo festival 2019 ni le odudu wa gangan. In fact lojo toni gogo eni orisirisi lo ti wa around awon eyan jankan awon eni bi eni lati origun merin agba laye awon eyan nla nla ile ti kun soso awon eniyan gan ti gbaradi fun ojo toni lo ti wa fun olondo lo ti wa nile fun olojo festival toni o eni o ma larinrin gan o ma dun o ma seyun o ma dun yun gbayun gba ewo gan ti gbaradi. In fact awon mama wa gan ti n bobu everything tin lo dede ewo iroyin ta moju ba o but sugbon lati ile ise ogidi radio tv a ma mu gbogbo ohun to ma sele wa bi e la ma mu wa fun yin nile eyin eyan wa te wa nile te le wa sile ife lojo toni eyin na ma riwo e subscribe sori YouTube channel wa ni ogidi radio tv e ma orisirisi nkan to sele lojo festival e ni miss rara e ma worry e trust me emi lomo yin temilade adeyemo lati ile ise ogidi radio tv pelu yin o. Hey, mommy, hey, your mom. Kini ko te fe kawo eyan mo leni e ki le fe so fawo eyan leni nipa eni to leni gogo lojo na eni e lojo festival ki le fe so fawo eyan ka kira gba laye ma mo fe fi eni dupe lowo gogo Nigeria patapata lapapo lori president wa baba wa Buhari ati vice president Osinbajo ati dupe lowo baba wa Tinubu na ati baba wa Obasanjo pe won ba wa gbe asa wa ati se wa laruge mo tun wa dupe lowo baba wa Oba Adeyeye Enisan Ojajasu Ogunwusu pe won ku odun nitori pe awon ni gbogbo olori alade kakakiri gbogbo ile Yoruba de okerekun de ile Ibo ni de ile Hausa ni awon ni ko si afi ti a ba so pe Olaju ti de Olaju ode o a si se asa wa ni ilu ile Ife ba si se nse a tun fi asa yi ma tun ran awon eniyan to wa ni okere leti pe ọdún ọlọ́jọ́ òkúrò bó ṣe wà láyé àtijọ́ a tún fi àsìkò mo tún fi àsìkò yìí rán àwọn èèyàn wa tó wà lókè òrè létí pé ayé àtijọ́ ti yàtọ̀ sí ayé ìsinyìí o kò sí ẹni tó ń ṣèyàn léṣe kò sí ẹni tó ń dáyàn láàmú gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe wà bí látàná ẹ̀rí bí yàtọ̀ ṣe wà ń bẹ́ bó fi rọ̀ wọ́n mo dẹ̀ tún fi bẹ̀ wọ́n láti jẹ́ kán gbogbo wọn náà máa wálé ká máa wá gbé ọdún ọlọ́jọ́ ga ọdún ọlọ́jọ́ jẹ́ ọjọ́ tí ọjọ́ wa ti àkọ́kọ́ dá ayé àti ohun ilẹ̀ àti gbogbo rẹ̀ ìsúnmọ́ ọdún ọlọ́jọ́ yẹn. Ẹ mọ́mí ẹ jọ máa mo fẹ́ bèrè ìbéèrè kan lọ́wọ́ yín kí ni àwọn nǹkan ìyanu tó ṣẹlẹ̀ nínú ọdún tèmi tẹ́ pé kò ṣẹlẹ̀ ní last year tó ṣẹlẹ̀ lọ́dún yìí tó jẹ́ pé nǹkan tó jẹ́ nǹkan ìyàtọ̀ gan-an. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ ṣé kí n bẹ̀rẹ̀ lórí bàbá wa ni tí ọdún tó kọjá ó dùn tí eléyìí tún wá tún yàtọ̀ nítorí pé gbogbo wa la jáde láti gbé bàbá wa lárugẹ gbogbo àwa obìnrin láti dé gẹ́gẹ́ bí yeye láti tẹ̀lé bàbá wa láti máa bá wọn fọwọ́sowọ́pọ̀ láti máa ṣe gbogbo nǹkan tó bá yẹ ká ṣe gbogbo lóòótọ́ ọ̀dọ́ bá ṣe ń ṣe báyìí tẹ́lẹ̀ kò rí báyìí láyé àtijọ́ bẹ́ẹ̀ láti bí ọdún méjì sìn àwa náà ti ń di pé ká máa jáde à ń jáde ó tiẹ̀ tún máa ń torí èrò máa pọ̀ níta níta láti ń ṣe bẹ̀tọ́ tún ti wá modernize ẹ̀ ayé tún ti láyé kọ̀m̀pútà so nǹkan tó tún fi yàtọ̀ nìyẹn. Ẹ mọ́mí mo ti mọ̀ dẹ̀ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ gẹ́gẹ́ bí ipò yín nínú ìlú yìí mo mọ̀ pé máa náwọn èèyàn kan tẹ́ ẹ fẹ́ kí lọ́jọ́ tòní ẹ fẹ́ kí wọ́n káàkiri àwọn èèyàn wo lẹ fẹ́ kí mà kẹ́bà yín kí wọ́n. Mo kí bà mí kí fi òbá kọ́ mo kí lákọ̀ọ́kọ́ máa kọ́kọ́ kí bà mí ẹni ìfọ̀n ọ̀já jáde second ọmọ Ògúnwúsì mo kí ọkọ ọdún mo tún wá ń fi àsìkò yí kí láìkùn ẹ̀gbọ́n wọn náà lóòótọ́ wọn ti jẹ ẹ̀gbọ́n wọn náà láti máa pé mo tún kí àwọn yèyé mẹ́tẹ̀ẹ̀ta pé wọ́n ku ọdún mo kí gbogbo ẹgbẹ́ tó dìde pátápátá láti ilé ìfẹ́ tán wá láti ìlú òkèrè bàbá Gúnwà mo kí wọn bàbá Kẹ́yẹ̀ mo kí wọn mo kí bàbá Níyì náà mo tún wá fi àsìkò yí kí yèyé fún mi foundation kẹ́mi náà má gbẹ yèyé fún mi foundation mo fi àsìkò yí kí wọn nǹkan mèremère tó tún ti wá ń yà mí lẹ́nu ni pé àwọn obìnrin wa a empower wọn mi sọ síwájú lẹ́ẹ̀kan a empower wọn pẹ̀lú owó láti ṣiṣẹ́ ribiribi a fẹ́ kí wọ́n máa tata kí ó ń ta èèyàn ló ń tata o a fẹ́ kí wọ́n máa wà lórí títì a fẹ́ ní ọlá ní ìpàtẹ bàbá wa náà ni
I empower won ati opo ati gbogbo won la empower adun ni so gbogbo nkan to nsele lara won nkan to nsele ni ilu ni ah ni baby motherless home tele tele o tin is coming ninu e na ni ati be o ma se a ma se de university ah ni je kan jade ni surrounding yen ni bi baba wa se fe yen baba ogun o lo fe ko wa ni apapo ni won se pe kan ku kan dagba bi kan lo school lojo ta kan lo school ni lo lagere won fe ko ri be ko wa loju kan oruko mi ni yeye kente olajini bangboye and kilebe so fa won yan ni pa olojo festival and awon yan o le de fe ki de fe kan won yan le fe ki mo ki bu kabiyesi mo de ki gbogbo omo ile ife mo de ki gbogbo omo baba ni ya gbogbo egbe so wa bi ba ile ni mo de dupe lowo olodun ko je ke ni ko soju gbogbo wa and mo ran wole fe gba won odo ilu nipa olojo festival mo eh mo ran so pe won odo ju ni ge ko kawe won e ti o ba kawe ko lo ko se owo so da ko ni se ru egbe so da ma nipa nu nkan to nsele yi olojo festival odun se mbaye ni odun fe ni lati jo jo mojo lati bere pepe lati se a ma se omo ba la wa la ba kabiyesi se gbogbo olu odun gbogbo olu ni awa oku to da aye ni ba se oni lojo ogun ojo ogun ni olojo la bojo fun odun en dance o lo da ojo la bi se odun olojo ogun lo da ojo la bi se odun olojo la se bayi ni gbogbo fe bi ndun yin bayi baba o ma lao tan o ma lao tan mo de ti ri pe o tin loud na honestly and mommy and kini awon kan ti a fe ka awon eyan mo nile yoruba nipa olojo festival awon kan to je koko olojo festival yi mo fe ko mo nipa asha ati ise